bẹ́ẹ̀ ṣe ń lo èdè Yorùbá ó kí n sọ pé ó wú mi lórí bẹ́ẹ̀ náà ló máa wú àwọn fans yín lórí báwo lẹ ṣe ń papọ̀ àti èdè Yorùbá o àti àṣà wa nílẹ̀ Yorùbá àti ẹ̀sìn Islam bẹ́ẹ̀ ṣe ń yí gbogbo ẹ̀pọ̀ ní fújì. tó ṣẹlẹ̀ ni pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam orí kéèyàn wá ìmọ̀ orí gbogbo tí mo bá wà kéèyàn wà lọ bẹ́ẹ̀ ṣe ń wọ mi mo dìbò ní ìṣẹ̀ṣẹ̀ gan not about the fetish part not about the fetishness it's not about the fetish part but I just want to know like it's like exploring all avenues okay so the little experience about this it's no man sọ̀rọ̀ nǹkan kan kéèyàn lè sọ tó bá fẹ́ bá àwọn tó bá wà ní inú ẹ̀sìn yẹn sọ̀rọ̀ ṣe bíi tiwọn tó bá ń bá wọn sọ̀rọ̀ wọn á gbọ́ nǹkan tí ò ń sọ tó bá fẹ́ preach for Christians you just act like a Christian so wàá lè sọ much nípa Christianity so tó bá ń bá èèyàn tó fẹ́ convert sí Christian sọ̀rọ̀ á gbọ́ nǹkan tó ń sọ so torí pé gbogbo àwọn references dem máa fún á jẹ́ pé nǹkan tó perfect tó correct so tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ ni ṣe máa ṣe fún Islamic person náà bẹ́ẹ̀ ṣe máa ṣe fún wọn tó yẹ traditional person yẹn so mo really go deep nínú ìṣẹ̀ṣe láti mọ̀ nípa ẹ̀ àwọn nǹkan díẹ̀díẹ̀ náà tó yẹ kí n túmọ̀ náà mọ̀ so tó ṣẹlẹ̀ nìyẹn so irú fansin Ifá as mi ò mọ fẹ́ sọ ìmọ̀ knowledge tó wà ní Ifá pọ̀ gan because Ifá ó yà sí gbogbo bíkíbi Ifá sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ àti òpin ó sọ̀rọ̀ pa ìbẹ̀rẹ̀ àti òpin ayé but àwọn ẹlòmíì fetish part yẹn náà máa ń wò wọ́n mọ̀ pé wisdom wà nínú kìíní yẹn kò yín sí ẹ wo ọ̀rọ̀ kan nínú ẹsẹ̀ fáṣọ sọ pé mi ò rántí fáyìn láti kì Ifá yẹn sọ pé ó ní Ọ̀rúnmìlà ṣe ìgbà tó ṣe Ògún ọ̀rẹ́ wa bá Ògún wa ní kílé tó ṣe tó mi kànlẹ̀ tó lè sọ fáwọn ó ní torí ẹni tó mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ò rò gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n á ní kí ni túmọ̀ yẹn Ògún bíbẹ̀ ó wá sọ fún mi pé ṣé gbogbo ìwọ máa ń mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ṣùgbọ́n ò kí ń rò gbẹ̀yìn ọ̀rọ̀ ló máa òun ṣe ní rò gbẹ̀yìn ọ̀rọ̀ tó bá rò gbẹ̀yìn ọ̀rọ̀ wọlé kó lọ gbé àpótí wa kó wájú kó tó nǹkan àwùjọ tayò ìgbà tó kùn wọnú ilé Ògún wa rọ ọmọ kan tó fáìn gan wọ́n sáré jáde pé àwọn Ọ̀rúnmìlà ọmọ tó wà nílé tó fáìn yẹn ṣé wọ́n ló bí oníhùn ló bí àwọn ìyàwó ẹ̀ tó mọ̀ wọn ò bí ọmọ báwa ní ìyàwó kan ló bí gbani kó jókòó gbani wá fún un lọ́mọ yóò ló máa fún un ní káwọn tayò tán náà ìgbà tó máa tayò tán ó ṣàkọjú tayò yẹn débi pé Ọ̀rúnmìlà nà lórí ayò ó nà kó máìdì ọmọ yẹn ló wà lọ́pọlọ ìgbà tó máa wọlé tó fẹ́ lọ bá ọ̀tọ̀ Ọ̀rúnmìlà ni mo fẹ́ lọ́mọ yá lọ́mọ tó wọlé báyìí ó ti di arúgbó kùjẹkùjẹ gbogbo yẹn náà ti ká tán ló bá sáré jáde pé Ọ̀rúnmìlà kí ni pírọ́blẹ̀mù ẹ ọmọ tó lówó fún mi ó tún wá sọ di arúgbó ni ṣé bóun bẹ́ẹ̀ sọ́nsìn pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́yìn ẹ̀dá máa ń rò kí rò gbẹ̀yìn ọ̀rọ̀ tó bá rò pé ọmọ tó rí tó dàbí nǹkan téèyàn gbọ́dọ̀ fọwọ́ kàn lákòókò tó jẹ́ pé jòjòló obìnrin ló máa padà di arúgbó bẹ́ẹ̀ yẹn ni ọ̀rọ̀ obìnrin yẹn ló máa ká lára tó yẹn. pé sọ tó bá pé gbogbo ẹ̀dá ló máa ń tó máa ti rí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n máa ń rò ìgbẹ̀yìn ẹ̀kan tó gbé ẹni ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà ni wọ́n máa ní sùúrù.